mo ki onile mo ki alejo mo ki omode mo ki agbalagba e je ki ba mi seun ose tin ba bere to mi o le ma daruko mi ojo ni mimi o sai mo fo loko yin oruko mi na osugbe mi ya je bo lomi susu aba birin aworawo agbaye se dada mo ba yin o adura yin o gba o eyin temi te wa loke okun mo ni gbegbe o kin gbe soko e ni gbe soko ose nko te ma je te ma mu be se ma sele aye ko fi da ohun le ba lo si loke okun e wa ri se lohun ose aje agbe yin ose gbogbo eyin se an wo mi loju yin o ni fo ose eti se fi ngbo mi eti yin o ni di anowo si ose eti mo mu wa fun yin le ni eti mi ti kun eti mi ti kun mo le ti mi ti kun awon eyan pe mi yeye olomi susu adale ise sile ile ise yin o se daada elomi ani owo to po repete lo nti e fi gbese kale gbogbo e na n ora bayo elomi ani ohun ti e ti se o ti e ti su ohun e ma je ko su yin ba se ma to ma fi da la mu wa le ni awon nkan ta ma lo na lati pa soju igbo wa ta ba wo daada aye ta wa yin aye ko fo si ni aye kari na ni aye kari lo ni teyin o ba rowo na ko easy o eleduma ajo ko ma easy fun gbogbo wa o se gbogbo en te nwo mi nle mo ni eleduma ajo ko easy fun yin o se yo easy fun yin daada o ko ba le yin si na lati mu eto yi wa nle ni eni ti mo mele yi wa ni a npe ni Oshole aje Oshole aje kiakia e ma si mi gbo oko kin se ogun owo o gbogbo ta ma lo pata le sin wo loju ran wa eyin te n wa wa ki wa e ma wa wa ki wa se ba wa nsi oda e ri nsi oda ko digba ta ba fi eya ara eyan gonse ka to ni lari ta ba ti e wo daada ese ni elekeji sa lo mu kan fi ara ti e gonse nkan buruku ni nkan to da nkan to da ohun ni ka ma se won te eyan ba wa wa ku wa eyan na ri nkan si oda mo ro yin ni o eyin odo e ma wa nti o da o e ma wa nti o sonu kiri te ba si nsise die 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 ngba to ba ya owo ade sugbe ni si o sise rara rara emi ma so fun o ma pe mi o iwo to ni se rara to o sise gbogbo nta fe lo bawo lo se fe je fun e so ma je nu koro yara ni ngba te yan ba wo se agure to wa nu ya to sun sinu ile ejo Oshole ri se kiakia ni e je ka ni ise ti wa ta nse lowo te ba si ni ise lowo won ni ise sise sise o si tade o si te ba si ni ise te nse asi rere je ko si gba to ko si wahala ni ta ba wo dada awon nkan ti ni ta ma lo na ni mo ti wa soju gbo oju ti mo ti wa te na la npe ni Oshole aje Oshole aje ni ise to yaju agure lo Oshole aje ohun ni ka dawole nkan ki nkan ta dawole yen ko si yori si rere Oshole aje ohun ni ka ri ona abayo lori ise eni kiakia Oshole aje ohun ni a npe ni solution isoro e ma tele mi ka lo awon ta ma lo na le nwo loju wo ran yele te wo lowo mi awon to mo ti mo e ri pe awo igala ni awo igala nila ni o eri ko tobi dada awo igala nila to pe eni ko pe awon to mo npa e to ba ti ri bon se won ti mo ko pe pipe ibe ni pe gbogbo awon ile o gbudo wa nbe eri ko pe dada awon so mo won ti mo lilo ibi ti mo fa wokan won ti mo pe ise nla ni bo se wa yi awo igala ohun la ma kọ gbogbo iṣẹ wa si ka to ko sinu agbada ba se se re a mu awọ igala wa bayi e we mo se nile o bayi le ma se se gbogbo ta fe joyi be la ma ko si ise toni jijo ni o eyi la pe ni ewe ogeje agbagba omunu e to yese yo e ri bo kere die omunu ewe agbagba omunu ewe ogeje agbagba ohun le nwo lowo mi báyẹn ṣeré èyí là ń pè ní àbámọdá wọn ní àbámọdá kì í dá ti ẹ kó má ṣe yóò ṣe
yo se gbogbo tele ko se yen yo se si rere eji la pe ni ewe anu eni fe sise osole ko je fun o gbudo ni anu lara ewe anu ohun le nwe ko loruko meji ewe anu eji la pe ni ewe oriji elomi si ni soro to ba lo se ko ma je fun ta ba ti fe ewe oriji yi kun gbogbo teni yen ba lo je lo ma je fun eyi la npe ni ewe aje ngba ta pe ni osole aje ewe aje ase ni ewe nla ni be se nwo ewe aje eyi nu e gbo nti won pe won ni ewe aje ba se ba laye igba na lo se wa urupo idisin ewe aje a tu ko na si ba eni pe ide ni mo ra ko gbogbo esi eni ko so ba eyi la npe ni eye lekeleke esi ri pe ohun na run ise nla ni se ta fe se leni yi o eji la npe ni eye kowe eye nla ni kowe awon to mo si mo eji la npe ni ori osin osin lo ni ki omo araye kon ma sin wa lori ise ko mo araye ma se ko ma ta atajere ko ma rogo na eye osin eye to mo le tan wo lowo mi yo te ba gboye si won ta ise toni ise nla ni owo to po la se ma pelu e gan be se nwo le e te won lowo mi si mo pe ni eye osin yi awon to nlo si mo awon to nta gan to ba nwo eto yi gan won ni be ni mama eye osin eye to won gan eyi la npe ni eye egun e ri pe ori eye egun ni ori eye igun ohun le nwo lowo mi n te ba fi kun ise nla ni o eyi lori agbe agbe ni ngbere pade olokun aluko lo ngbere pade olosa emi lagbaja omo lagbaja e wa gbere temi ko mi loni lenu ise ni won gbere ko yin eyi la npe ni oga oga ibile ni o orisi meji ni oga e ma ra tagusa ibile lele ton ma ko lati north owo ma to bi fakia fakia bayi e ri pe le ikere ni won ba oga ibile ni ke ibe te ba se fe ra atare meta to pe atare meta ti o ja le si rara to pe rara eyi la npe ni epo obo e wa gbe be se e wa gbe e wa ora gbe mo ba e gbe mo agbara te ba si ju agbada nla le ma si ju e gbe mo ba e gbe mo e wa gbe sinu agbada yin e wa fidi agbada e wa fidi ebi ede e wa kona won to ba si wa jo tan mo ma so fun yin e ma je ko di eru o to ba si jo tan e lo lori olo ko kuna dada to ba si wa kuna lori olo a wa po mo se ose yen ma po lori kini to ba si jo tan o na ma po die ose yen a po die te ma fipo to ba hun yin e lo se ibile emi ma nlo gana soap le to brown die yin a go se ko se dududu emi o kini fe te yan ba fe fi we gbudo fara mara to ba wo loju ose gana soap yin e le lo white e le lo brown to ba si hun yin e lo se oyinbo ko se yan ka sipo to ba sipo dada e fi kun e wa ko sinu ike ike funfun bayi te ba si wa pari te ba si wa pari ose yi tan e ba si wa ko sinu ke bayi e ba mi wa iya agbe e ba mi wa iya aloko lejeji e je ko wa lori ose yin be se gun pamo yin ora je ko wa lori e ti ma fe send e si yin ba se se si bere a ti je mo lori ase ni ba fe send e si yin e le ma ri kini mejeji lori e a wa ko se bo mo sugbon e fe gbe sinu ile ni be se se re e ma wo nbe ìdí agbe ni wọn gbére wa ìyá àlùkò ni wọn gbé wa osole tèmi la pè ní osole ajé ẹyin náà ewu téèyàn bá sí ní ajé àbùṣebùṣe a wá ní osole ajé ẹ rí pé agbára iṣẹ méjì la kó pọ sí ojú kan náà osole ajé níṣẹ tèmi téèyàn bá sí nílò ọṣẹ yìí lọwọ ẹ mo gbọjà lẹmí o ta ẹ túnú mo dáwọ léṣe kò yọrí sí rere kò ń ṣiṣẹ ilé ẹyẹ èlò
to boya fun mi labo awon to si lo daada si mo ti se fun won ma fi nkan to da ranse si mi temi gan ma wo pe a sise si mo se fun won yi na iye lo mi tutu inu awon dun o ah ise yi inu awon lu yi koda ise awon kan tun gberu daada si ni o ise nla ni o pe yan ba fe se te gbo tele tele o ogo nla ohun la fi se ogo te won si mo sugbo ti mo kojo yi te ba gbo wo si mo fi ko gbogbo ejo eni ha ogo nla la fi kojo ise nla ni awon to wa nbe lesi mo pe ise nla ni bi se ba se kun to le ma se mo ki se pe akan gbo ewe meji lasan akan fo sepo se pa le fi weru ele abi akan we ewe kan akan gun mo se pere e pa le fi ru ele awon ase nta kun po sinu eyen ohun lo ma dahun awon ase nta kun po mo ra won ta ba si ba ko pa won ta gun ba ise ko mo se yin e ba nbe pa won to ba di eyin jo keje o di wiwe ewe laaro e ma lo bi oja yin won to ni le ise we laaro ko ma lo iwo to si le contracts ko to ti pati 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 o se gba we ko ma lo abi won to je pe ni bi ise kan eyin meta lo ni ke ba se ke fa won ni price e wa de be ton gbogbo price o te ma se fun e si ko sibe won gba ti e won gba teni keji teni keta iwo to ba we ose yi iwo na ma pe tori kini hun la pe ni Oshole aje aje afile nse gbugbe o ise aje a so de je nse gbugbe e di na e di lowo ntan lowo yin o e gbiyanju ke di se nla yin lowo se nla ni mo pe o Oshole aje ise nla ni e gbiyanju ke ni lowo ile ise kan ti da sile sipe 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 o si wa lo le ko wa jidide ise toni yo jidide pelu ase dumare baba iya mi salau se wo niku bi mo se ba tan se nse le iya mi fale lasu o na tun nse o tun je fun emi o na tun wa jogun e lowo re ja na si wa laye wa laye wa la fi ara eyin na e gbiyanju eyin legbe mi te wa ni te ba fe sise yi e ri pe e se o pe daada bi mo se fun yin en te ba fun yo ma je fun won en te ba si nwo eto mi yi e se ore kan fun mi e ya ba mi cheer e ya ba mi tell light e ya ba mi tell love awon si won si ntosi e je kon ri are gboro gbo si mule o si o da owo le han fi se le aye lori ise wa ona ola adawole ayori si rere teni si mo mu afun yin niyan o ta ba se nje se a ma je fun yin o ase ta ba se nse a ma je fun yin o ase gbogbo en te wo mi nile idamu oni de bayi o bawo le se se ko sowo ko sola ko ni je si yin o ase e ma rowo na e ma rola e si ma gba yi tori kini agbele gba yi ohun ni si adiye funfun e ma gba yi gbo bi te ba de ogun le to ma gba yi o owo wa ni won yin dada wo ni da yin o ise adura yin o gba yi ni da mu ise fun anfani iwo to ba ni eye lo mi tutu o fe ru ise yi kin ba e se to le se fun rara e to mo npa iwe atege abi e fe pe mi si number mi lori ohun ko hun number mi na ni 070 33 23 1022 e gbon le ko si 070 33 23 1022 WhatsApp number mi e fe se voice note ni WhatsApp number yen wo fun o e ma fi ohun pe mi o mo be yin ni o WhatsApp number na ni 090 33 44 8232 egbon na le kan si WhatsApp number ni mo n pe o 090 33 44 8232 ajide ara o ma je fun yin oju oni si yin o ase aputa samura o ki n gba poyin oni gbe fo wa poyin oni gbe fo la e ma ri na e ma ri lo ase ayo ni mo fi yin sile ni ti ba tun pada bo na ayo na ni ma tun pada baba yin ase fun afale n to ni ke lo bo ogun e lo bo ona ola fun yin ni ogun la ka yo ise mo le ogun ko ni ba yin ja o ase ta ba ni ke lo bo ogun e lo bo e lo bo ko le so ba ko le to se fun yin ni abi wo ton ni a ẹgbẹgbẹ ló ń di ẹ láàmú àwọn ẹlẹgbẹ ẹgbẹ ẹ ló ń da ẹ láàmú ló ń yọ ẹ lẹnu tẹgbẹ bá ń dààyàn láàmú àdàbẹ tí ò mọ ṣe ni ẹ gbìyànjú kẹ ẹ lọ ṣẹgbẹ yín ẹ fún wọn lóúnjẹ kẹyìn náà kẹ bá lè rí dùn nù wọn àbí wọn tọ ẹ kó sí délùú òkèdè sípẹsípẹsípẹ ìwé ìgbèrú sí gbogbo ayé ń gbà ní rọrùn ó rí sí ẹ gbà pèláàjì ẹ bọ́ọ̀ṣù gbogbo lóbi tútù àwọn nǹkan bàbá wa wọn bá yẹ ṣé kí gbogbo ẹ kó ba lè bá wọn yóò tù fún yín o yóò rọ̀ fún yín o kò ní lè mọ yín o ayọ̀ lápàdé o ire o.